Mr. Yankole Oniluke One. Ore mi dada, kin lo de te ju soju kan. Wallahi mo fi Olorun bura. Ti yan ba ni gbogbo pin tin be leyin ju ohun lo won yo, yo yo eyin ju e ma. Eyan le win ni battle, ko lo eyan le win ni war, ko lost the battle. Mo gbera ni bi ose meji seyin. Pelu ase Council for Islamic Preacher. Agbajopo awon afo ni wa si ile Yoruba lati wo pe bo la lafia se fe joba laarin Alhaji Wasiu Ayinde ati onilu re awon kan meje kan be tin fa Islam seyin nile Yoruba tin pada mention okan ninu eni tin mo fe so yi awon ti a je celebrity ti a je uko muslimi awon kan je apa kan elebo apa kan Islam awon kan fe ko je pe original Islam ni kan en la nile Yoruba gbogbo awon yi lati pati an pa won ti mo ti se wa siyan bi osu marun seyin ti mo ni gbogbo awon omo ti en doruko muslimi ti won korin e fa won mara en benu won ti o pada wa se Islam original be ba lose won e lose won fa won ta Islam won a lo won against Islam ti kankan o de ni se mo wa lo ba nile o wa dada o pa mi le po eyan ro pe mo ju bayi lo ni jona lo ni bi ose meji seyin mo lo ba nile e ni felele ati koko soro lori phone ki lo sele gan tariwo fi po to bayi aye o le to bayi ki se gbogbo eni tin pariwo support eyan lori internet ni a fi feran eyan ti talika ba nba alagbara aja ariwo po lori internet nitori pa lagbara yen ni a fe ko wo ki se pe majority o support talika yen o ibinu talagbara yen boya won ti jo fa won kankan orisirisi seyin ti won ori feyin lele won a wa wo pe ta la lo mo so fun ni journal lohun eni ti an ba tori e fagbon ki duro je nkan ka da mi loju onilu to ba lulu foba bi igba obirin ba fe gbajumo ni obirin to ba fe gbajumo to ba ko gbajumo sile ko to ri oko fi ona ojin yo lero pasasi ni ki sasasi gbogbo bi o ba de iyawo lagbaja monu a duro legbe oko to sese fe fe awon yan tun koja won a to foruko gbajumo yen pe fun okunrin yen ni aniwo wala ife po ju aye mi lo why everywhere o won ti le oruko lagbaja me lara ni lo fi soro lati fe gbajumo ijo to ba ko sile a difficult lati ri oko mi be na le ni oba lulu foba oku eni to ku ti o tun lulu fun leyin oba eni oba je odidi malu o ti dopin o ti dopin ranje mo so fun omo ya mi eni jo yen ti an yanju oro yi ma pe Alhaji Wasiu Ayinde ma ba won soro mo ba kuro nbe mo pe Mayegun mo pe won lori phone a soro fun odidi bi 30 minutes won ba mi argue won gbe mi sotun emi na gbe won gbe mi sosi emi na gbe won mo fi oro Olorun ko won lorun at the end of the day won submit won ni shake to ba je pe nti gbogbo eyin afa ile Yoruba fenu mo gba pe nti Olorun fenu omokunrin yen semi to po o se se kemi na se ki mama be to semi lele to po igba ta jo bere rin ajo ori internet ko lati bere won wa so fun mi won ni tolorun ba ni ko le gbo to ija pari mo wa so fun won mo ni baba Mayegun latasi ko yi lo e mo soro yi mo lori internet e mo be ni kankan soro lori oro e mo koda photo temi pelu e gan ya ni jo yen mi ni post e tori afẹ kawọn eyan o mọ pe a n gbiyanju alaafia ka alaafia o fi jọba koda nijọ yẹn wọn tun kọ orin Alhaji Sikiru Ayinde wọn tun kọ fun mi ki n le ba mọ pe waasi yẹn wọ wọn lara wọn ni iwọ naa wa bura iwọ naa wa bura wa ṣe pe bi iwọ o ba sẹmi ri wọn kọrin yẹn gan nijọ naa mo wa pada sọdọ ọmọ ìyá mi Ayankunle bó la fẹ rìn ta láàfíà ó sì jọba ó lóun fẹ dọdọ bàbá wa sẹyìn lọla mo ní kò sí tó burú bẹ bàbá tèmi náà la sẹyìn gbogbo ọba ilẹ Yoruba bàbá mi ni wọn tó bá ní kí n tẹlé dọdọ bàbá wa sẹyìn mo rẹdi àdọdọ ó lọ sọdọ bàbá wa sẹyìn ó dẹ ṣe dáadáa bàbá wa sẹyìn gbogbo ọjọ tẹ lò láyé ẹ ní kàn dààmú ọba dáadáa ni bàbá pè mí lórí fóònù wọn ni kó pè mí mo bá wọn sọrọ inú wọn dùn wọn ṣàdúrà fún mi wọn wá sọ fún mi
won make request kan tabi meji ti mi ni mention lori internet mo so fun won mo ni kabiyesi iyan o le die nitori idi to po e ja won na ka bo mo kun yi jagun bi o se ri e nkan to ba lero pe to mun ni ko da bi o kin se to e kalaji fun to lo n ba kadara pe won continue lati jo ma lulu ka continue bi mo ba de ni jo lulu mo intalaji ba fi se lanu ko ma fi jeun aye e lo ya now over 60 abi sa won ni fuji kekeke lokun to fe lo sabato ma lulu fun gba nton lo n ba ni ko je to e eyan ma n se bi eni go ni gba mi ko ri e o le ba te lowo mo so fun baba wa seyin jona lohun mo ni baba wa seyin mi dele alaji wa si ayin deri mi o nde n sa fa to ma n toju bo le olorin tori kan le fun ni nkan e tolorun se fun mi to mi lori mo so awon ododo oro kan to koro fun alaji wa si ayin de ti mi le so lori internet ododo oro to koro ni koda mo so gan mo lero pe won a da si binu ni but won gba sara won gba ododo yen won gba sara e to kere nu ododo yen ni pe to ba je pe yin l'olorun fi sipo re to n fe ni sipo yen kin le fe si fọlọrun to je pe yin le lulu ohun ni korin kin le fe bọlọrun fa gana kin lo de te yo saka olorun lataro omokunrin yi ma so fun baba wa seyin mo ni e je kin so kini kan fun yin o lati odun meji tarakunrin ti ku lodo wa si ayinde boya lo mo pe eyan ko laro mu o boya lo mo pe eyan ki se pe wa si un ni nbe maye gun ni nbe be dako e ba mi wa kiri e dako e ba pari ja ko be ni body o ti ju olorun ni o e ma je koro yi o le ti ju ka tete pane bi wa ye gun oba sanu onilu e olorun ka pa ti sanu e ni bomi bete ja play role ti wa nigba ta nbe laye tori igba ta ni simo kan le mo pe a play role ti wa a gbianju ti wa inu baba wa seyin do won wa so fun mi won ni mo yo da re e jo lo ri oga re ke de fi oruko mi je te ba de dodo oga e ko pe mi ka jo soro toro mo mi ni emi ni mo bi bo se ye ko ba da da o se lori omo ilu e baba wa seyin se be ni jona lo ojo wo la lo o la ro la ojo yen ni mo ni wa si Ramadan lecture ti baba Tinubu ni Abuja ti ya loja organize pelu ogun Olorun o ye kin ti lo board lati ago mejo aro mo nreti ki omo iya mi yo de ki wa lo board lati ko owo osan go je pe wa si wo iftar ni mi ori titi to fi di ago meji meta osan lemi ba lo board pe to mi o le message alaji wa si ayinde mo pe awa awa meta la don gbianju lori oro yen alaji merenge ni badan alaji elele ni badan a meta ta to wa wo pe kin la tun le se ta la fi ofijoba ti o ba gba ka la fi ojoba e ja fi won le kan jo yanju ara won mo so fun baba wa seyin orin yi oda e ja fun ni osu meji kara yo fi ko o to ma kon yi ba jade leyin osu marun to to so the same thing aye o pada so fun pe se won nikan ni iwo no gbodo wa nkan mi wi ah gbogbo wa ti bu lo ki lo de ti won na o dake ni yoruba man so pe ebi alo ni tahun tabo ni tane ijapa lo le bi alo to ba dabo yo ti tane ninu ta lo alo yoruba ijapa lo mu ane ane e je lowo onigbese lana e ko sanwo lati bi odun kan o wa lohun ofa nu ohun sesin o wa lo de mole loju ona oja nijo oja gbogbo eni to wa lo soja ni won ba nbe na npe ah ah si owo atijo yi lokun yo san ah ana bula na yi o kaluku na nse pe fun jona lo ni o ba lo oja nigba ti won toja abo won to wa ba ana ijapa lori dide na awa so pe ijapa se okunrin to sese mi ni oni ko sese mi ko ti fun mi lowo ni ah eleri bu ni wo ijapa yi kilode ah o ti je male lataro lo fi ja si pe ogbon die ago die la fi un saye o apoju ogbon po logbon lara go fe ni to ju e ko le sorire omo ya mi ayankunle oro yi o ti late lati pari mo si mo polon wo pari e emi oni ngin kankan tin ba gen laarin oro yi mi o ni mo ka gba lowo alaji wa si ayinde to ba fun mi ma gba obet mi o toro e
mi o si toro won penny